way down. Boy, I know do I have a woman. Ball and ball, I was here. I shall be. Boy, I know do I have a yet. Ball and mash, I was here. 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 Ball and mash, I Assalamualaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahirabbil alamin. Ar-Rahman Ar-Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin amin adupa fun wa lo ashe fun annabi wa muhammad eri leniti awali bi bayi awali bi chori cholon chori annabi wa muhammad ati wa ni bitori bi pe islam ta gbe dari na iwo ba ti oni kaluku wa ni la nlo si iwo ba ka de ni ta nlo si olohun mo sha je bi albarka pe o po fun wa aki olohun aki anabi aki awon obi wa mejeji ni ti agbara wo wa saye ti won se wa lo foda aziki awon ti won ko wa lekun mo awon ti won je sonu awon agbalagba ti won je ka mo pe bi ilona to ye ka rin latori baba wa maulana shuhada mali alori to fi dori baba wa ni maulana sheikh mustafa subulunu sunusi tori ara lai bi temi gba mo imo temi ni to fi dori baba wa Maulana Sheikh Said Olawumi to fi wa kari awon alefa awon be latori alefa wa baba wa gba to je world best baba wa Sheikh Habibullah Alhamduri to fi wa tori alefa temi ni baba wa lorile ta mo si Maulana Sheikh Ibrahim Olawumi Olorun ko baba mo lemi Olorun jo ri se na je bi na pare Tori mo pani ti o ba ti ni mo si du abi ti o lafa bi ani ti o ni kan lai na ni mo ko to ba ti bi yo mo wi ko ni awon agbalagba yi Olorun baba mo lemi ti o se ko ni le ko yi Olorun je ki se ti won ti Olorun ran won sa wa na Olorun jo tara wa albarka ti bi ani mo mahana Wagi afa wa ti won pe wa si program ti ni tamo si Lao Foundation Empowerment Program Hello emi man saba pe won ni youngest afa reason is that orisirisi nkan ti o funny to mimini teyan le giraffe kan nibe ta fi le so pe islam na move yàtọ̀ sí tàná ni àfàwà alẹ́ àrírí máa ń gbé jáde ní gbogbo ìgbà òun ló ṣe ṣàṣe mo ṣàtiraka pé mo gbọ́dọ̀ ṣe kí ni mo gbọ́dọ̀ wá sí prógrámù yìí lẹ́nu àyẹ̀wò sí àmọ́ mo kí yín o iṣẹ́ ọlọ́run tẹ́ ẹ gbé dání ọlọ́run mọ̀ kọjú pa yín àfàwà alẹ́ àrírí ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn tí inú yín bá wà nínú islam ẹbẹ ta mama bẹ ọlọrun ni pé àfi kẹmi yín gùn kẹ lè ríṣẹ náà jẹ débi tó lápẹrẹ ọlọrun ò ní pa yín o kò sì ní fàìdá kan yín àlùbáríkà sheikh saheed ọlọrun níwájú ọlọrun àlùbáríkà muhammad rasulillah àtara bẹẹ ẹni pé mi nìkọkọ ni mo wá ọrọ tí mo bá wọgbọ wá sọlẹ má kọjá 5 minutes and I think that 5 minutes will be okay fún èmi àtẹyìn but èmi nìkọkọ ni mo wà níbí torí pé mo rí pé iṣẹ́ tí wọ́n gbé dání wọ́n àsìsítà wa náà
afawa dari ni assistant wa no e mi no so ko ma je temi no da wa ni mi wa ko di national amira national amira fun gbogbo lo islam pata pata ni karakara ati kona kona bi to ba wa ateni to mo ko ati e ati e ati pinpinpin ni mo se mu alaja wa madinat ashabi bari ti te ni mo se mu oda ni e ba gbo lo ba ti mo fun iye wa ni e kora ba wa ikan se wa ni so ba mere pe ta ni ala ya inu olorin a so pe bari ti te e ba mi pe modina na mo to e pe ibi olorin kan ni ibi ta wa e yo mo na ba mo empowerment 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 o du mo mi pupo o amo alaji wa ale ariri I only want to come be in lay dada. Eyi ta se bisini. You wa gba ile de pe bi te ba tu ti ma se we power beti. Aye yan fe. I want to come with support. Or no with support. Whoever so call is not support. I want me. Nitori pe eyan kan to ba da se power beti te ka ki o. Ki la npe ni power beti bi. Irora ni lowo ni. Igbere ni lowo soke. If I just need a little bit. Choko lo malu o bere lati bi no dida e gas ni kini kan ni plate spoon to o ba ni ri se gidi gan won o to tun ni re ni ma pe e se mo pa ni to ma ni ko mo lo ko se yin a je to je oyo shupe empowerment de gan ni islam fun gbo ju to ko mi ateni to wo mi ni lole nje ni lo wa ni islam nje te se empowerment mi la raye nje ite lo la ni islam injection empowerment ni bi se yin afa wa sayyid lalade hala wa sallam o kira da ajo wani alaja wa shukura to kiki annabi o kiki o kiki taibi ajo wani alaja wa marufa en ju taibi ajo wani in fact mo fa pe president wa alaji mumin da lalade bi shukran to ri bi pe aye yan se kini ofu o le parliament la para wa so iwi ta fa wa shi elomi o romo e lo lo si kankan lati lo ko se o wa ni ko lo ma pe yan kan ta oja o wa ni to ba nta ja yen ko ko ma da owo yen jo to ba nta owo yen jo owo yen lo ma wa lo fi bere ise kiko latari pe ko si kini ko si owo o ma sese wa lo se sales girl or sales boy to ba wa da awa lo ko se se wa mo ipe ru iti alaji wale ariri nse yin e jo tori te lo tori ta nabu abakanna the photographics and the makeup and the well, graphics design the shoe making the computer training barbing and catering service e lo ni won gba lowo yin to fi ko ilele mi o gbo alaye yo ye mi to tumo si pe won o gbowo ni owo yi won wa ni ko ni kaluku wa wa janfani oriire ti gbogbo ata ba julumu awon ta julumu ninu islam aba wa ti olorun bu asiri die ninu islam ta ba le ma se we empowerment bayi o da mi loju wi pe in fact ko ni si islam ti o mo rare ko ni si omo islam ti mo mo so pe ni eni to ja boss ni be yen sayidi mo je Certificate o gbe kaakiri ni o wa tun safekun si owo
wajahnya nih rare kukoji. Ucek lu rare kukoji. Wani ukong kafeta unikini, tadi mau bisa jauh si wudu. Wani ukong telo unikini, nama tepe lemewa. Wudu ni ukong kecil. Wani wole mabawa ya sabu, ni mabawa ya kapa kumabawa ya. Ah, mommy, daddy, brother, sisters, kile fe shikun. Kile fe shikun. Emi wa kikute yon kawe. Emi yon kapa kwa bomuti wabe rai. Eh, what's turning me? Mi yon saba, emi yon kuro. Tori mo man solo mo. Mi yon kapa kwa. So don't wate mi ripe value education. O find you. Mo kwa de sibe. Mo de wabe rai. Let's go niye. She to understand. Oh, Olodo, we do a jalo mo je. Mi mo sale fun mi ko mo Oluwa re se yeye. Ti mo mo yi ko da mo pada si pe amọ na rin mi ati e eyan mi lo no. Ni ibu ta para wa ta yi ta para wa yi. Lo fi we je. Eyan mi lo lo mi je. Un ton tu mo si wipe eyi ti won se fun wa yi aida o je graduate aida you are still on the graduate anyhow ibi tu mu ko le je eyi ti won se fun wa yi won se tojo na be ni won se ti wi pe ko ma to ba ku wo nikan o le doro ara re ran ma woju taye ko to le jeun ma woju kai awon tan sise orin yi gan tan korin wipe ko si ise to lo titi lo titi kan o si o lo ma je akorin fun gbogbo nkan lo ni time bara o ba bere o tori a bere bo tori o ba bere igba ma bere ani ko laye ko se ni to laye igba la ni e mo ya nabi to wa ko to koro si o like re o wi lo lohun fi gbogbo e pa fun wa nitori pe gbogbo anabi to wa yen ka la anabi mi na tun tele muhammad o possible ki gbogbo wa yen ka tun divide to to lo fe na muhammad ko o fe na ade wale pupo o fe na to a pupo o fe na ya si pupo o ni lori re o na anabi o ti pe o yi o we laye n pa fun wa pe iru ta wa yi we need to empower ourselves elomi o le ma kowo fun wa na o bo ta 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 lo tebe kowo fun wa la emi ati yan to lo sawon ojoba wa ni o kowo fun wa awon ojoba so fun wa wi pe won ni won seto kan si Egypt local government won be fi empower awon ara ilu mi o mo boye gbo si gbogbo stop ye won wa ni kan wa ma ya owo la emi ati eyan mi lo le ri tori ya actually a very big restaurant and the Bariti Day restaurant of food kini gan enu ka wa mo je won fe nbe o le do tun la emi o so yin pada mo o le do tun la ke mo pe taye bi o ti sile ise kan won ni Folas Empire iye ti e ti wa na awa na ni tun tun mo si pe ko si un to dabi keyan se kini ko ni si owo orin ta nko to me. Mo fe len bayi. Ka ladugo ti mo gbe, ka lo sumo biru bi te tin se empowerment. Ah, ise ti mo like ju ni wi pe ki nko bi won se ya photo, then bi won se make up. I love anything beauty. Thank you.
mo love mi love nkan to ba tin be ni eso obirin bi ah ko se wo bi ko so pe ah mori aba e ma o le eleju ege oloju to de ara e to da ah in fact mo love e but nitori bi pe mi o sumo bi bi mi o se sumo bi yen no mo appreciate olorun lara afa wa ale ariri nitori bi mi nti won dale eye ni kankan to ba le mo to le ko to le mo iba meta e ni gbagbe ninu te ba nko story life yi pe there was a year kinikokinikon 2020 when I was a trainee of kinikokinikon in under the empowerment of love foundation bam o ti wa lara history eniyan ni ti o ni puro awon gege baba wa le ari bi ko mo be ti my life amo so gugu zani ti yo mo be no forever ko lo je ki won lo 150 o le je pe ti gba ti won ba lo 150 ye boya ni to nsoro ye kankan boya baba wa si nbe boya won tun be gugu gba to ba run ti laye olorun si mo sadua fun baba wa ibi te lo mi ti sori re e mo amo imoro mi so baba wa tan ko yi akoko wa ti won ni pe ka ma ko yi e ma tori wi pe tori mi o so kobo tori mi o so sisi e sa je ki nkan sa galanti wa la fa yen po jare o ko sa ti ri mi pe mo wa tero la so fi ru kojo to lo on ti woni ke wa ko yi e ma so pe tori pe won ni ke mu kobo wa on ta mo ni la won fi le yi on ta yin na ni e fi gba o ẹ̀rí pé kan rẹ̀ àmọ́ fi ránṣẹ́ àgbàlagbà wà láàrin wa náà ìyàwó lé wà láàrin wa náà ọmọ kékeré wà láàrin wa àwọn sàwáwù mi náà wà bẹ́ẹ̀ àwọn tá a jọ jẹ́pẹ́ wà bẹ́ẹ̀ àwọn tọ́jú mi lọ́pọ̀ rẹpẹtẹ oríire àtàǹfààní wọn ni ká wá jẹ ẹ jẹ́ ká rán àwọn olówó wa létí pé àáfàá ló ń ṣerú eléyìí kì í ṣolówó. Youngest of all, and I love calling that name. Youngest of all, Eboluwapo. What? Etinsu. I respect some local governments. Ti won ba n gbe empowerment sile. Mo respect mo. But se dan ni ko je pe local government ni ko ma se empowerment ni. Afa tolowo na po. Wole tolowo po. Pastor tolowo po. Iru ite se yi. Awon lori Islam ti se o. But eyi te tun se yi. Tẹ́bi bá tún ti ń délé pẹ̀lú màámi àtúnlọ́sọ́gbọ́n pé kí amúdétì ti yé yìí àbá wa lè àrírí wọ́n ṣe surprise. Even if it is a week, if it is 3 days, if it is 2 days, àní ń tá a bá ní kánú ọ̀fọ́nà ń tá a bá ní kánú sójú ọ̀nà náà wọ́n ní lè yun vikin sún sáàtì mí sáàtì yìí gbogbo tó o bá sáàtì ní máa nọ sójú ọ̀nà lọ. Sọlọ tó fún ẹ lówó o rò bí kò mọ tó ń ṣe mọ tó o bá lọ dáadáa sì gbà lọwọ ẹ alọ́n tó fún ẹ nímọ̀ sọlọ bí kò mọ tó ń ṣe ni bó o bá jíṣẹ́ dáadáa yóò sì mọ nímọ̀ ọjọ́ kò lè sàmọ̀ ọ̀rọ̀ kulẹ̀ ọba mi o kábíyèsí o ọba tí ń ṣe kábíyèsí ẹnìkan awímọ̀ yẹ̀wò gbogbo kìkìjà ọba mi gbogbo kìkìjà.
kiki oro oba bi gbogbo kiki se alagbara ti o ni gbagbara lowo eyan ani mo fun eni mo ni ibi ti mo ni olo sire e ti je ti wo olo dada o wa ri lo mu jokole ana afa kini wallahi afa ni ya ni won an ba fa le su baba won mo ti ki ori won yeye Nini Islam, tabari bongwele, mama sofa wa youngest artist, anam matu mama sosi funyi, and you tell children Islam, tell young, if you have plan A, you have to learn how to have plan B and C. Ewa va, cha soko e kwoke, ubuwa pata pata nwa yi, any plan B, ede tuni plan C. Plan A, omu loni temi mko. Any skin treatment, any skin treatment, any body cream, any facial cream, you are there, you welcome. Oh my mama, tapa lo gishi gishi ni. Oh she come masafe pa one tank. Oh mbora, oh she. Any color. Lati bi moisturize skin eh. Plan B te mini eh. Because I'm here in Love Foundation to express myself, not to advertise my business. Our target young Islamic artists or young Islamic sister at the young Islamic brother. Teba kawe, teba sheba, teba shawo, ishi owo tenwo ye. Plus ni o, plus ni. Allah wa fa, tiwo je printer. Won po dada, won kewu, won kudu dada ninu kewu. Won de tun ni se. Ti won se owo ni mo fi so fun gogo wa pe e je ka gbinyanju eyin olowo wa ninu islam oloro gbajumo e je ka ma tiru nkan ti alajiwa ale ariri ti won dale e je ka ma se empowerment even ti o ba ti pe ekan lodun abe ekan lodun meji ko si ti o royan lorun in fact ori mi wu kan ni jo ti won so fun pe I want empowerment mo ba avale ariri e daku owo mo le empowerment owo mo ni empowerment iwo na je lowo go yanke ise tolorun e je ma so po je to ba ko to je o daju wa je ise tolorun orun e omo tolorun fun eto ma so po oto to ba ko to oto o daju wa to omo tolorun o fun e emo yan don ta omo tolorun o fun in compa jello in conta rulo mo sure yin pe ti empowerment yi ba nwa in different places iwon ba ni saidi te ma ri leyin legun iwon ba ni ibrahim te ma ri ti o mo jabagi o iwon ba ni mitad amri daro bo se ra won mo yi olowo mo je wo na yeru awon ruko islam te ma ri eni to ba ntra lati ma wo te ba lo wo sel iyen te ba lo se abe o si ogbe won prison here dada ki se orere o ere ko o wallahi ere ko calculation no bo ruko te ba ri be e ma gbo ruko musulmi lori shishi elomi e sha momo lo gbede be ko mo ko mese lo melo mi tebe nitori mi ti se ba ka lara ni olodun ko sha mu wa elomi rin lo loju titi lo mu won fi replace elomi amo gbogbo e patapata oni beniyan ori olodun ri beniyan ori o olodun ri o
Owe da to sise baje to wa Olorun lejo. Toro mo to ba sise baje o Olorun lejo. O so ko sen to fe mu e. Amo itemi ko so fun gbogbo wa ta se yi. Empowerment ni awon Lao Foundation se to wu wa lori Islam eja ji. Islam eja ji. Let's turn up on something. Even to ba dey be e ko wo le ise kan boya business boya catering shop le lo abi tailoring whatever le lo e wa se pa olowo kan de be wa o gba eyan mo ten ko computer kini ise wa okay ki loruko ti e Abubakar ki loruko ti e Balkis ki loruko ti e Hamirat ki loruko ti e Madinat e jo understand o ko le wo pe ah oga awon merin ni mo fe fun ni machine ega se mo pe o ko ro ko se empowerment but partially o ti se empowerment fo mo yen fa o to fun lori ise o ti da won loko wo elomi amo odo to gba sinu ile nitori pe won ti fun elomo odo yen o ti believe wi pe ko sha ma lo iyan de ma be ko sha omo school a ma be to gba won omo ti e ki se mo ko bere pe se wo gbo fe kawe ni abo fe ko se Islam oro temi alaja aminat babalola balogun omo taibi iya kekere ku ti o se jigbe amira shuara ohun ni wi pe Islam eje aji o e ma je aso empowerment ko ma kin sodo alaji wa ale ariri let's continue in different asalatu is there any information asalatu kankan gbogbo asalatu yo lewu to lohun ise asalatu labi anabi wa muhammad e je ka ma se empowerment e je ma se empowerment even sodo rin ni Eje ka ma se empowerment gbogbo asalatu patapata gbogbo ijo Islam gbogbo society gbogbo union to wa under Islam eje ka ma se empowerment I'm happy for everybody to wa ni bi bayi leni gbogbo yi te ko yi Olorun a je oye yin Olorun a je wulo fun yin Olorun a je wulo fun yin e fi lowo e fi ronla e fi reji e fi remi kiku e fi ranu banka to je pe bi bayi na e ma foruko Lao Foundation yi e ma fi soro re albarka ojise la rasul kere alaji wa le ariri e se ti egbe wa laye lati sowo towo to ti awa so ni bi ni emi wo towo to ti awa so ni ibi bayi le mi adupe pe egba wa ni aye ni ati so olohun to ni koni gbunu emi ni bayi albarka lo gba ni Ajabi boya lo luwa e ara yede ha la ma se we se wa wo ala ma se wo wa wa wo ala ma se wo ro wa wo ba wa la ye ka ro pe da subhanaka rabbil izzati ama yasifu ka bi sifati atamu la jalalu allah jalla Yeah.
Ah, ẹni tó kọ́,
owo temi mo di na to asabi bari ti di ala imi ara bi to ti wa ti nla wa ohun ni nkan ti afa wa gbe le yi mo tun ma gbo si won la afa wa gba ko bo lowo eni kene gbo wa patala ma ba won lo pade atokore wa atobini wa atomode ni atagba a ba won olorun pade ewa ja kin so kini kan fun yin Mura to wa nbe yen to se make up ege bi akekere ko se so bawo ba make up wa igba bi ara wa tori pe kini ise ta nse won fe wo wa o da ka ma tun ara se the way to ba se present ara won se ma se kini won se ma gbe yen kale nigba ta debu nisin won welcome wa ana to mo si ibi mi si ohun ni so ni lojo Tabade visit ta mura dada ta soju dada ejo ki la fi je ki mo yin dun e ni le toka si wa bari ti bolombo yi omo tai bolombo yi e nju tai bolombo yi e nju bari ti bolombo yi inu yi o ni dun to nigba ti ri ru won ta se make up ba ferefe bi o ba ti apoju gbogbo ni nu wa dun mata wa ja bi o ba se yin ta lo ma wa se cha le se fun ara ni a le se fun ara wa Be a position maker, the world as a fair of a tower. Very now, go see Bashe Fair. A Jacob Bashe, come Baruku to Bonsheta, Bombo. Or he bear me, dear Bure, who bring us away. Or he bear me, dear Bure. Or he bear me, dear Bure. Or he bear me, dear Bure. And let them be my dear Moshi. Ori be mi re bi re re, etu so wi pe o, ori su abare. Ori su abare. Ori su abare. Ori su abare. Ele da la ma ja bo si. Ori su abare empowerment o da pupo. Eyi government wo e sanu wa. E je ka je ko seku. E ma je ko ja won mo ti nikan. Na mama shori ni omo mekunu e ro ti pe awa na la ndibo fun yin awa na la ngbe yin bi te nde e ma wa de beto ke so pa ko si wa empowerment se kini o se koko o se pataki subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin ama kin to ma leje ki baba wa Alani ami, rabbi amuni tati siyadatua.
si sahaba tiara la ke kereku ilahu rafum ilahu yalimu ilahu rafum ilahu yalimu yaku watu kuru siman fala misimu yaku watu kuru siman fala misimu ala jari yuka salu ala nabi karim.